ọlọ́run elédùmarè ọba ògóògo ọba àdìkẹ́ ọba àdìgẹ́ ọba afẹ́nifẹ́re ọba àjùwàpè agbenimọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún ọba alẹ́gbẹ̀lọ́lá ní ìlẹ́yẹ ọ̀gbọ̀gbà tí gbára àdúgbò abágbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn ìbá adágbọ́gbọ́n wa bá kókó èrò àkàtàkọ́ wa bá lóṣùn aṣọ mẹ́rìndínlógún báyìí lásọ sàpọ̀nà ọ̀kan ní yémiyémi ń gbẹ́kẹ́ ọgọgọ rúmọrúmọ apanimọ̀ àgbo olókìkí òru ìbà lọ́wọ́ yìí àti dìmújẹ èèyàn láàlú ògiri òkò ìbà lọ́wọ́ rẹ o ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ó dọwọ́ rẹ o mọ́jà ṣe ọ̀tẹ̀ mọ́jà tójú lẹ̀ mọ́lẹ̀ ẹ̀gún ayé mọ́jà ogun alẹ́sẹ̀ mọ́jà jẹ sọ́fìn àwọn àgbàlagbà aṣọ ọ̀ka ènìyàn mọ́jà bá wọn tẹ̀ Elédùmarè ó dọ́ rẹ lónìí o. tó ẹ̀yin ènìyàn mi mo kí yín o pé àkó àtótónu àkó ọ̀rọ̀ lù Elédùmarè ọba tó dá ayé òun ọ̀run kò ní jẹ́ ká gbèrè tìjú o. lórí ètò tá a ṣe lánàá mo rí bàbá mi kan Ọládélé kinní kan lórúkọ wọn, mo gbàgbé orúkọ kejì wọn tán jẹ́. wọ́n béèrè ìbéèrè kan lọ́wọ́ mi lánàá, ara àwọn èèyàn Tàṣíwájú ni wọ́n, bóyá àwọn ẹ̀dẹ́ ṣe èèyàn Tàṣíwájú. wọ́n ní bàbá àṣà nígbà tẹ́ ẹ̀ sọ pé Aṣíwájú ò dáa, Aṣíwájú ò dáa, ṣé Àtíkù ní ká wá dìbò fún àbí Òbí? mo láìkì ìbéèrè yẹn, mo láìkì ẹ̀. ṣé ẹ rí kankan bẹ lábẹ́ ọ̀run tó nípọn tọ́pọ̀lọpọ̀ mọ̀? wọ́n ní tí ọ̀rọ̀ bá dójú ṣúṣú fòrò ó lanu. èmi ò ní pé kẹ́ f'Aṣíwájú lẹ̀ kẹ́ lọ dìbò fún Àtíkù àtòbí. mo ti sọ láìmọ̀ ìgbà àwọn candidate tẹ̀ ń wo mẹ́tẹ̀ẹ̀ta kò sí èyí tí yóò san Nàìjíríà lẹ́tọ̀ọ́ rere, ṣùgbọ́n Aṣíwájú sàn ju àwọn méjèèjì yẹn lọ, ní gbọ́dọ̀ parọ́ fún yín. sẹ́wọ̀n pé èmi tí mo dúró dáyà fàǹsì Aṣíwájú ni mí, kó tó di pé mo rí àwọn kùdìẹ̀kùdìẹ̀ kan, kùdìẹ̀kùdìẹ̀ tí mo dẹ̀ rí ojú pé bàbá ò fẹ́ràn Yorùbá ó tán tí mo rí nìyẹn. gbogbo àwọn ọmọ Yorùbá tẹ́lẹ̀ bàbá kó sí páwà yẹn wọ́n kàn fi wọ́n rúgbẹ́ ni, kò sí lè tó lẹ́nu. àwọn bàbá fi wọ́n rúgbẹ́ ni, tí bàbá bá ní kí wọ́n ṣe ni wọ́n ṣe. wọn gbọ́dọ̀ kọjá, wọn gbọ́dọ̀ gbèsè kọjá rẹ̀. ilé tó bá dán wò ilé ní lọ, so irú èèyàn bẹ́ẹ̀ bàbá. tẹ́ bá wò ó, àwa la ní IG police ẹgbẹ́ tó kún. bí bàbá yẹn ṣe wà yẹn, tí bàbá yẹn sọ pé òun ò gbọ́ pé wàhálà ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ni, wọn Fúlàní ń wọlé wa, wọn ń fẹ́ràn jẹ́ kó wa, ṣùgbọ́n ẹ̀ ní gbọ́ píún lẹ́nu àwọn náà. gbogbo ohun tó mú mi kẹ̀yìn síjọba yẹn nìyẹn, pé wọn ò sí fúnlẹ̀ Yorùbá, wọn ò sí fún ilẹ̀ Yorùbá pa. gbogbo nǹkan tí Yorùbá dẹ̀ ti ní bá Yorùbá lára mu, tí Yorùbá ti ṣègbè fún Yorùbá, tí ò ní fún ìran, tí ò ní hard value sí ìran mi, èmi ò ní bá ṣe. that is one thing about me. èmi ń parọ́ fún yàn. tó bá ti fẹ́ rí wàhálà mi, ìwọ sásọ nǹkan tí ò dáa pẹ̀lú ìran Yorùbá. àyàfi tí Yorùbá ò bá ṣe dáadáa fún orí lókù ní níbẹ̀ ní náà fà á. ṣùgbọ́n tó jẹ́ pé Yorùbá tó jẹ́ lérewé, tó bá Ifá jẹku, tó bá fàjẹjà, tó wàá sọ̀rọ̀ fákiri láburú, màá gbé kojú ẹ̀ o tí ó gbóná. tó bá wà lágbára tó lè sà tàbí tó lè lò lórí mi lò, èmi ò bìkítà, ti tèmi nìyẹn. tí mo rí nìyẹn tó jẹ́ kí n máa agitate fún. èmi kàn try láti prepare mind àwọn ọmọ Yorùbá pé ẹ má retí oore kankan lọ́dọ̀ bàbá yẹn. ẹ kàn gbà pé sáà yín ni bàbá yẹn ń lò ó tán. torí gbogbo ẹ̀yà yòókù pátá tí wọ́n bá sọ wọ́n ní ìjọba bàbá Tinubu ìjọba Yorùbá ni, tí wọ́n mọ categorize sí nìyẹn. ṣùgbọ́n láàrin èmi àti Mr. Ọládélé, ṣèjọba Yorùbá ni? ṣé ìjọba Yorùbá ni?
ni wọ́n pa ọba lẹ́kìtì ààrẹ ní gbèjà wa nígbà tí wọ́n dán wò sí Fúlàní láì bàbá Lam Adésínà. mo sọ láìmọye gbà lọ́yọ̀ọ́ tí àwọn Fúlàní tán fẹ́ràn jẹko lọ́yọ̀ọ́ táwọn ará Ọ̀yọ́ gbéná wojú wọn tọwọ́ àwọn ará Ọ̀yọ́ wá dùn wọ́n. ẹ wo ìhà tí Buhari kọ lọ́dún náà lọ́hùn kò tí ì sí nínú agbára. ó bínú wá láti Katsina láti Kaduna, ó bínú wá sọ́yọ́, ó wá bá bàbá Lam Adésínà. bàbá Lam Adésínà wà láyé gbaná àwọn náà wà gọ́vnà Ọ̀yọ́. ọ̀rọ̀ bíi 2002 2003 ni mò ń sọ yìí tí Buhari yarí tó ní wọ́n pa àwọn èèyàn wọn ó fa ẹ̀ ní cup of tea kò mú. ó ní kí sọ̀rọ̀ tí ló bá wọn ọ̀rọ̀ àwọn èèyàn wọn tí wọ́n ń pa tí wọ́n ń pè ní aṣáájú nù tèmi mọ̀ láṣáájú nù tí mo mọ̀ láṣáájú nù. ẹ wá sọ̀kanrú rẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn Yorùbá tí bàbá Tinubu tó jà fún rí. ẹ sọ̀kanrú rẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn Yorùbá tí IG jà fún rí bàbá Ẹgbẹ́tókun pé ẹ̀yin túnṣe yẹn lọ bẹ́ẹ̀ tí ẹ̀ nípa yẹn dalẹ̀ rú ká mọ̀ pé ẹni tí wọ́n hàn lè mọ̀ yẹn léèyàn ẹni lẹ́ni èyàn lè yẹn ènìyàn yẹn ò dá kíní kan ànífi wá láàárọ̀ lásàgbà làwọn bàbá ṣe máa pàwọ́ yẹn kíní kan èyàn wa ò dá ànífi wá láàárọ̀ lásán kò pọ́sibù láíláí. lẹ́nìí ẹni ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ọ̀rọ̀ gbà tẹ́ pé ẹ sì nídìí wa wípé sáàtìkù láwàá dìbò fún ọ̀rọ̀ yẹn wé gan ẹ wá wò sí ẹ wo ìdìbò ẹ wò sí ká ìpànìyàn èwo ló wé jù nínú méjèèjì nígbà tí wọ́n pa ọba méjèèjì lẹ́kìtì dé ní kò sí kankan láti kò sọ̀rọ̀ láti federal level pé ìtẹ̀ ìdánwò yìí ò dá yíwọ bí kéèsì wá tiẹ̀ ní padà fífọ̀ president lásán possibility wà káwọn arábí máa wọlé Yorùbá mọ́ pé Tinubu faraya. ẹ wá wò ó nígbà tí olóyè Sunday Igboho lọ gangan kò yìnbọn sí yẹn bẹ́ẹ̀ o ẹ lọ kọ ọ̀rọ̀ yẹn lẹ̀ nítorí ọ̀hún kò sẹ́dá tó lọ́wọ́ sí gbogbo wàhálà tó ṣẹlẹ̀ ilé olóyè Sunday Igboho tílẹ̀ ò ní bí ilẹ̀ ó bí wọ́n. olóyè Sunday Igboho lọ láti lọ bá Sàlíù jà ó lọ láti lọ kìlọ̀ fún ni pé tí wọ́n bá fi di ọjọ́ méje òní mò ń padà bọ̀ ń bí ìgbọ́dọ̀ bá yín bí mọ́. òun ló tú ìgàngán lẹ̀dẹ̀ ní tàbí rí oko dá. ẹ lọ wo oṣù tó jáde lọ́dún yìí sẹ́kọ̀ọ́ iṣu pọ̀ lọ́jà bíi torí wọ́n aláwọ̀ àwọn èèyàn wa náà lẹ Yorùbá láti dáko lé àwọn ẹ̀yà Ọ̀yọ́ tó jẹ́ pé iṣu làwọn náà ń dá ní oko. ẹ lọ wo oṣù bó ṣe pọ̀ ẹ lọ wo ewébẹ̀ bó ṣe pọ̀ lọ́jà báyìí. èrè ń jẹ́ pé àríyànkápá wọn ní àbẹ̀yẹn nìyẹn. ṣùgbọ́n kí ni Buhari fi san olóyè Sunday Igboho? wọ́n lọ lé olóyè Sunday Igboho wọ́n tẹ tó bá yẹ pé wọ́n bá ọmọ olóyè àtìyàwó rẹ̀ níjọ́ náà lọ́hùn ọlọ́mọjà ìlàbúrú àbádẹ́mi wọn ló gbòdò torí gbogbo àwọn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn pátá lẹ́sẹ̀ mi wọn kalẹ̀ níjọ́ náà tí ì bá sọ pé Ọlọ́run àtọ̀pọ̀lọpọ̀ lúbúlúbú ojú ọlọ tó lóyè Sunday Igboho tí wọn ò fi ilẹ̀ ló mú ìrìn àjò wọn yá níjọ́ náà láti kúrò nulẹ̀. ọpẹ́ ní fọ́lọ́run. ẹ wá wò ó látijọ́ náà lọ́hùn-ún tí Buhari ti wá fìjọba lẹ̀ state pardon ká máa fún gbogbo èèyàn wọn ò fún olóyè Sunday Igboho dọ́là. ìyà sì ń jọmọ Yorùbá nínú gbó. ìṣẹ́sẹ́lẹ́sẹ̀ sì sọ̀rọ̀ lé lórí dọ́là. àwọn àgbàgbà ilẹ̀ Yorùbá náà àwọn náà dákẹ́lẹ́ lórí dọ́là. ṣùgbọ́n agbára ń bẹ lọ́wọ́ àwa ọ̀dọ́ tó jẹ́ kí n máa fọ rere ọ̀rọ̀ yẹn gbogbo gbà nìyẹn àdẹ̀rẹ́ yẹn àdírẹ́sì dọ́là. bàbá òde mo tó tún sọ lẹ́ẹ̀kan sí òde ní máa lé òde
ní mọ́lé tí ìbò ilẹ̀ Yorùbá bá rí jákujàku ní 2027 ẹ̀yin lẹ kọ́ọ̀sì ẹ̀ ń pè wá lọ́bọ ní gbogbo ìgbà ẹ̀ ń fọ̀bọ́ lọ̀ wá ní tèmi ń sọ tí Gbénṣọ́ Ọládélé ń béèrè lọ́wọ́ mẹ́nu torí tó bá di jọ́ọ̀bù presidency ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó kàn lọ sùn sínú ilé ni wípé kò kúkú ní wúlò fáwọn kò wúlò bí ìgbà tẹ wá bẹ Fúlàní ń pa wá lọ́mọ wọ́n ń pa wá láya wọ́n ń pa wá lọ́kọ so tẹ́ ẹ̀ bá síbẹ̀ mọ́ náà the same thing ni ó máa ṣẹlẹ̀ torí ẹ̀ ni mo fi máa ń sọ wá pé ọ̀wọ́n nìyàn pé kò sí olùgbèjà fúnra Yorùbá ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín rò pé bóyá àfi ń ṣàwẹ́wà ni kì í sọ̀rọ̀ àwẹ́wà ọ̀rọ̀ dodo ọ̀rọ̀ tó kóró ní. Gbénṣọ́ Ọládélé ìdáhùn sí ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mẹ́nu kí n tó wá wọnú agbámi ètò lọ. ṣe rí ẹ̀yin ènìyàn mi ẹ má jẹ́ parọ́ tàn jẹ nǹkan ti bàjẹ́ tẹ́ bá rí lórí ìkànnì lánàá ní orí ayélujára ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ gbà làwọn èèyàn ń gbé máàpù middle belt wá middle belt náà ń fárígá àwọn ò bá àwọn ará abẹ́ ṣe mọ́ middle belt náà ń pariwo wọ́n ń fárígá páwọn ò bá àwọn ará abẹ́ ṣe mọ́ wọ́n sì ń ṣàfihàn rẹ̀ wọ́n fẹ̀hónú wọn hàn ní gbogbo ìgbà torí àlejò kí n post àwọn kíní jóni tó parí tí mo fi parí fídíò tí mo ṣe bí ìjẹta àbí ìjẹrin pé kẹ́ ẹ wo máàpù oríṣiríṣi táwọn èèyàn ti dúró kalẹ̀ kì í ṣe Yorùbá nìkan ni ó fẹ́ kí ilẹ̀ Yorùbá ní Nàìjíríà pín gbogbo wa pátá ni àwọn tí ò fẹ́ kí Nàìjíríà pín náà ní àríwá àwọn sì náà ń pọ́ máa jẹ́ àwọn ni wọ́n fa àwọn èèyàn yòókù lánàá wọ́n fi wọ́n borí ojoojúmọ́ ẹ ṣe lọ wo gbogbo dọ̀ládọ́lá ẹ lọ wo gbogbo lẹ́kàbà ẹ lọ wo gbogbo lẹ́ okun wọ́n sì ń pa àwọn èèyàn ń bẹ̀ dọ̀ládọ́lá wọ́n ń já àwọn èèyàn gbé ń bẹ̀ dọ̀ládọ́lá ní Kwara the same thing. ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Plateau gbogbo middle belt yẹn ibẹ̀ wọ́n ti fẹ́ hàn mú ibẹ̀ kí wàá làwọn ń wí ẹ wá ní middle belt òní máa yarí tí middle belt bá ní opportunity láti lọ lọ́la wọ́n lọ ó kàn jẹ́ pé torí pé ẹ̀yà pọ̀ ibẹ̀ tábàtà pé ẹ̀yà pọ̀ lórílẹ̀‐èdè ibi tẹ́yà ti pọ̀ jù nìyẹn middle belt ni tábà ka èdè tó wà middle belt nìkan yóò fẹ́ lé ní 200 tí ò bá jù bẹ́ẹ̀ lọ. àwa Yorùbá náà níbẹ̀ Ìgbò níbẹ̀ náà kóra wọn jọ síbẹ̀ yẹn Fúlàní fogun jà wọ́n gbogbo wa látàrí bàbá wọn ni o láti ń fogun jà ìlú àdúgbò yẹn o látàrí Ìtumọ̀ Dáfódì o ṣe mọ̀ pé ibẹ̀ ní Ìlọrin fọ̀ sí ibẹ̀ ní Ọ̀yọ́ Kàtúngà fọ̀ sí kẹ́lẹ́ mọ̀ middle belt ní Ọ̀yọ́ Kàtúngà ló fọ̀ sí middle belt ní Kwara fọ̀ sí Ìlọrin ẹ wo adúrún tó ti ṣe Ìlọrin. ẹ wò mí Nàìjíríà ti sú gbogbo èèyàn kò jù bẹ́ẹ̀ lọ ó sú everybody tẹ bá mú lórí ó kì í wo bí Trump ṣe wàhálà ṣe gbogbo ẹ̀ tó síbẹ̀síbẹ̀ náà wọ́n ti ń gbé ìyẹn dọ̀la àwọn alákatakítí sì ń sọ̀rọ̀ dọ̀la níbẹ̀ Gúnmi sì ń ha dọ̀la Sọ̀tà ń ha dọ̀la kò sínú wọn tó lè kọ́ máa dà àwọn ọmọ ẹ̀pẹ́ fi gbólẹ̀ dùpẹ́ wọ́n sọ pé kí gọ́ọ̀mẹ́ntì ó ní kí federal government lẹ́mọ̀ bẹ̀ wọ́n. ṣé olùgbèsè ayé tẹni ká máa ṣe nu àwọn tẹni ká máa retí ọjọ́ ọ̀la lọ́dọ̀ wọn nìyẹn wọn ló jẹ mọ́ sọ gbogbo gbà ó kàn jẹ́ pé Yorùbá complex agbára èdè Yorùbá tá à ń sọ lẹ́nu yìí ó lágbára ju etí ẹlòmíì lọ àtọpọlọ tí ń bẹ lórí ẹlòmíì ò gbàgbọ́ yéèdè bóòlù yóò ṣe wà nínú kọ́ńtì kan tẹ́ sọ pé kó máa bẹ̀bẹ̀ fati máa gbé bẹ̀ láì ṣe pé bẹ́ẹ̀ tí wọ́n ti kọ́ńtì títí ẹni ó tá a identify ẹ̀ mọ́ láì ṣe pé yẹn lọ UK èèyàn lọ Amẹ́ríkà gbogbo àwọn ìlú wọ̀nyí gan òfẹ́ tọ́ ọmọnìyàn dùn yàn nílùú tó ti bí bàbá èèyàn tó ti bí èèyàn wọ́n máa fi ẹ̀tọ́ rẹ̀ dùn ọ̀tún á máa bẹ̀bẹ̀ ẹ wá fẹ́ ká máa bẹ̀bẹ̀ ká lè bá gbé lórí ilẹ̀ wa
bàbá ìsọ̀njọ́ kò jọ́ torí ẹ̀ la fi ní kẹ́ ẹ ṣe the needful tá a fi ń sọ gbogbo gbanú ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ máa ń korò màá fi fídíò ọmọbìnrin kan wọlé sìn kẹ́ gbọ́ tó ọmọbìnrin yẹn sọ nígbà tó lọ sáàbù ní Kẹ́bí ẹ wo fídíò ọmọ yẹn. And when it comes to the north, I did my youth service in Yobe State, a Sharia state. I can never forget that journey. On my first day, I arrived in Yobe very early. So I wanted to hide in front of a house until the day was bright before I continued to the camp. That was when somebody called me. He asked me, "Is this your first time here?" And I said, "Yes." So he told me to read the inscription at the entrance and interpreted to me that it meant "do not enter." It was that man who gave me the first briefing about the do's and don'ts in a Sharia state. And I can never forget the day I and my colleagues were attacked by a group of children called the Almajiris. These children picked up stones and started throwing it at us. And according to their explanation, it was because we were wearing trousers. Inside the camp, those khaki and short knickers, I asked myself that day if I was still in my country, because it didn't feel so. And I wondered why I could not be respected, because I had a different culture and did not believe in what they believed. And I asked myself, is it okay to throw stones at a human being just because the person is not dressed the way you want the person to be dressed? That day, I and my colleagues were in shock. Did we deserve to be stoned just because they did not approve of our dressing? Inside the camp, I sincerely believe that the best thing that can happen to this country right now, in this present situation, is either a restructuring, giving room for every region to lead and manage their own resources, or a total separation, not out of hatred, but out of understanding, respect for our different cultures, traditions, and beliefs. Ṣé ẹgbọ́n nǹkan tó ọmọbìnrin yẹn sọ wo advice tó ọmọbìnrin yẹn mú wá? The only solution tẹ́ ẹ̀ bá ti rí Nàìjíríà split regionalize Nàìjíríà olúkálùkù ó wà region rẹ̀ tẹ́ ẹ̀ bá ti rí méjèèjì ṣe inú ìṣòro láwà bàbá Bọ́lá Ahmed Tinubu kẹ́ pa gbogbo owó ilé ayé yìí kẹ́ kó gbogbo owó tiyín kẹ́ kó sínú ọrọ̀ Nàìjíríà owó tiyín tẹ́yìn ti pa lájọ náà ti bí tẹ́ ẹ̀ kó pamọ́ tẹ́ gbẹ́kẹ̀lé pé ìtì mi Bọ́lá Tinubu fi ń sọ̀rọ̀ rí kẹ́ kó sínú ọrọ̀ Nàìjíríà kẹ́ wá kó gbogbo ọrọ̀ tí ń bẹ l'Amẹ́ríkà àti ti London kẹ́ kó mọ́ tí Nàìjíríà bá rí pẹ̀lú system tá à ń rọ̀nù lọ yìí wà láìbọ̀ tó fọ́ lọ́ba tó dá iye òun ọ̀run búra bí ó ti máa rí náà ní ṣe ń rìn. The only solution is either you regionalize or you separate. That's it. Kẹ́ ẹ mú kálukú kankan bá tiẹ̀ lọ. Bọ́tẹ́ bá ní pé ká máa bá lọ bẹ́ẹ̀ pé yóò dáa. Àwa mọ̀ pé ń tàn wá ni pé kò lè dáa. Ntẹ́mi ń tẹ̀ láti sọ nìyẹn. Ọmọkùnrin kan ìrírí rẹ̀ ó fi yé wa nígbà tí wọ́n ń pa àwọn èèyàn ní Southern Kaduna. Wọ́n pa àwọn èèyàn Southern Kaduna. Àwọn tí wọ́n wá ń pààyàn owó ìjọba wá tẹ̀ wọ́n. Wọ́n wá kó gbogbo wọn lọ sẹ́wọ̀n. Ọkùnrin yẹn nígbà tó ń dé ọmọ Southern Kaduna ni òun fara ya. Ó di wípé ọwọ́ bá òun náà wá ṣáyà ti gbó náà lọ ẹ̀wọ̀n. Ẹ gbọ́ lẹ́nu ẹ̀ yóò ṣàlàyé fún yín fúnra rẹ̀. I didn't find any. In 2017, for instance, there was an attack in Bakin Kogi, Kaninkom. And Channels TV, I'll mention names, said 7 houses were burnt and 4 people were killed. I left Port Harcourt to Southern Kaduna. I counted 150 houses, and I saw a mass grave containing 21 persons. So the media is also complicit in what is happening in the Middle Belt. Thank God for New Central for what you're doing. Unfortunately, you are very young. You started in 2017 or thereabout. But these atrocities have been going on for many years. Before I founded Middle Belt Times, let me tell you why. I was writing for various platforms,
And sometimes when I write my stories, they will tell me that these guys are not terrorists. They are unknown gunmen or they are bandits. And one day I spoke to an editor. I said, look, sir, don't publish my story. And in 2019, of course, because if you must speak the truth as a journalist in this country, then you must be ready to face the consequences. 2019, I spent 162 days in prison for my uncompromised reportage. And when I was stepping into Kaduna prison, the first thing I wanted to see were the terrorists that had been terrorizing our people. I didn't find any. The few I found, including the ones who killed the Agwam Adara in 2018, they were looking better than me that was coming from outside in the prison. As of today, I don't know their whereabouts. They may have been released, because I remember meeting a certain Adamu in Kaduna prison who told me something. He said, look, he was arrested for illegal possession of firearm. That's a capital offense. The security agents are no longer here. I heard somebody talking about the judiciary. It's a compromised judiciary. It is. When I got to prison, I saw a lot of young men from Southern Kaduna who were standing trial for simply trying to defend their communities. I wept bitterly. In 2017, for instance, there